Enyo, e kabo so mi dan irawo ti osegi. E ti ri nkankan o. I dan sese bere ni. E joko ke farabale, ke mo ba wa kalo. I dan irawo. We will be right back. Let me share you rankpe. So pe mo bere relationship baba at omo pelu baba fata iru ni dola ni 2002 nigba ti mo lo se interview kan pelu won fun punch ni mo ise ngba yen but before that time mo ti kokori baba the first time mari won to ma perform lori stage ni 1999 ni Goethe Institute ni Victoria Island so yen won pe ni Great High Life Party or something like that. Baba play lale ojo yen ati gba ni mo ti wa fascinated pelu won but emi ati won a really soro ka ni one on one until 2002 ti mo lo sile won gba won yin gbe ni Agege Motor Road ni mo shin I think number 279 ni Agege Motor Road ni mo shin gba yen ani koko ti mo mu kuro lodo baba gba ti mo shin tabi ton pelu won gba yen ni pe despite what mo nkan ton ti go through in life high moment in life won tele tele ati low moment ko really change the essence eyan ton je nkan ile I mean bi ti mo ti yara kan ni pre no n gbe ngba yen yara yen wa o dark ba kan bayi e bo se to but e mo pe ile yen I mean yara yen o le ma je yara ti yara olola but en to wa n gbe ngba yen o carry are bi eyan olola well ati gba nsa mi ati baba ma n soro a ma interact dada 2003 that ma se gboyawo baba kon mi le awon lo wa won insist pa won la mo wa la ma ko la won lo ma wa kon ni fun mi lojo gboyawo mi ngba yen ngba yen baba o ti popular gan ngba yen won ti release the album Returns lay Returns no se wa release the album to ni won Chris number 1 so but as at 2003 yen baba o ti be popular dada ngba yen apolopo yen ti mo kan ni baba je ngba yen bo ti gba ton wa release album won Chris number 1 some years after but lale ojojo yen baba so pe bí bàbá ṣe pàfọ́ọ̀mù jọ yẹn àtàwọn tó mọ̀ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àtàwọn tí ó mọ̀ wọn gbóríyìn fún wọn gbà yẹn and baba the only thing tí baba béèrè lọ́wọ́ mi gbà yẹn the only owó tó nǹkan tí mo lè béèrè sọ pé wọ́n gbà tó dàbí owó lọ́wọ́ mi jọ yẹn ni pé wọ́n ní kí n débẹ̀ on time wípé that's the only thing tó fẹ́ kí n ṣe fáwọn mo dẹ̀ débẹ̀ on time gbà àwọn náà tiẹ̀ tún ṣáájú mi débẹ̀ ọjọ́ yẹn kẹ̀dẹ̀ ni wọ́n pọ́n wálé wọ́n ṣe everything fún wa gbà yẹn in fact àwọn àti King Sunny Ade wọ́n pàdé jọ yẹn wọ́n gbàdúrà fún King Sunny Ade dọ̀bálẹ̀ fún wọn and everybody lọ ní láti gbà yẹn èmi àti wọn àti family mi àbẹ̀rẹ̀ àmín èmi àti wọn pẹ̀lú family mi a máa release dáadáa ìgbà míì tí n bá ní problem ilé màá pè wọn ìgbà míì gan ìyàwó mi fúnra ẹ̀ gan ó máa ń bá wọn sọ̀rọ̀ èmi àtàwọn ọmọ mi ti lọ kí wọ́n nílé but again nǹkan tó kàn dùn mí jù bẹ́ẹ̀ ni pé along the way one of the things mo realize ni pé àwọn èèyàn wọ́n take advantage of baba even kí wọ́n tó di a lè sọ pé gbà tí wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí tí wọ́n ti padà sí limelight a gbọ́ àwọn bíi church kan tí wọ́n ti ń bá ṣeré ngbà kan tó yẹ pàwọn ló ń play guitar fún church yẹn ìgbà tí church yẹn ò tí tóbi baba ló bá wọn kọ nígbà yẹn everybody kò sẹ́ni tó sọ̀rọ̀ ìgbà tí church yẹn ti bẹ̀rẹ̀ sí ń tóbi ìgbà ni àlùfáà church bẹ̀rẹ̀ sí mọ́ pé baba pé muslim ni baba gbé baba pé wà tí wọ́n bá wọn lára mu lọ́sẹ̀ ń gbàgbà kúrò ní church but even after gbà yẹn ìgbà tí baba ti padà sí limelight I know a lot of one or two people to help me also took advantage of him but baba never wọn jẹ́ kí yẹn kí kó sọ wọ́n di èèyàn burúkú wọ́n yìí tara pẹ̀lú àwọn èèyàn ó kàn ṣe pé wọ́n mọ̀ pé ibi báyìí ni àwọn ọmọdé pẹ̀lú ẹni báyìí ó ní baba dùn ọ̀pọ̀lọpọ̀ wọ́n bẹ́ẹ̀ bọ̀dì ṣeré àti olórin kékeré àti olórin ńlá baba ò ní problem láti bọ́ sórí stage at any time
ni elders forum to ma se ni ojes ni bayen elders forum mo ti ko bere ni Iwaya Road ojes to wa ni Iwaya Road ni bayen ko to pada si ko to lo si National Stadium gbogbo ma lo si be la leni gba gba move lo si oko oba ajima kuro ni emi ni ma drive won lo si le a ma jo a ma ko ni ta si dele ko wa dele won baba ti bere faji pelu gbo wa ta wa so ire yes baba je ni yen won je ki whatever situation ton wa ki o ko disturb won but again only cut man to found your pope the past pa baba pe baba n pe won ni opolopo yawo won de lawon mo opolopo several times only da bi oro to je pe n pe o le dun ba kan but for me I think it was also a way of also showing that he had that energy and that energy was expressed in many ways. He expressed the energy on stage, he expressed energy in his studio, whether to express energy in pelu awon yawo won na o ko je pe most of the time awon yawo to express e pelu ojo ori ti won o kere si baba but the fact remains pe awon obirin yen awon omo won gbogbo won baba won toju won dada lara nkan ti emi na de ko lati lo baba na niyan pe no matter what lara nkan to wa important fun e na fun yan ni pe toju family e toju ile e ma de anything ki o le abi ko dunju pe wa gbagbe ile lo. So baba, well, after knowing him for 11 years, like 2002, you know, won je ipoluwa ni June 12, 2013. Emi le so tokan tokan pe baba pata iru ni dola bi baba lo si je si mi. Bi baba lo si je si opolopo eyan. Igba mi o ma nsoro to je pe eyan le ma fe gbo to de jo to. Igba mi kede re, won ba yan sere bi omode, won ba yan sere bi ore. But the essence remains the fact that baba won like him and all through the time Timothy Mowo, he never went out of his way lati sheka lati se labu si anybody. Tẹ̀síwájú ní ìṣẹ́jú àyá. Ìdánilàwọ̀ ìdánilọ́jọ́. Ìtàn ayé bàbá Fatta Ìròyìn Dọ́là jẹ́ ìtàn tí ó yanilẹ́nu púpọ̀. Ó yanilẹ́nu nítorí pé tí a bá wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ilé ayé wọn. Ìtàn fi yé wa wípé wọ́n jẹ́ ìkan nínú àwọn òṣèré tí ó gbayì tí ìràwọ̀ wọn tẹ̀ tàn ní 1950s to early 60s. Ṣùgbọ́n ìgbà tí ọ̀rọ̀ Calcutta Republic tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìtàn tí bàbá sọ fún wa, wọ́n ní àwọn ìdààmú díẹ̀ àti ìgbà yẹn ṣá ilé ayé wọn ó rí bákan. Ìgbà yẹn a lè pè yẹn ní ìgbà yẹn ní ìgbà òkùnkùn ilé ayé wọn. Ó jẹ́ pé ìgbà tí àwa bẹ̀rẹ̀ sí ń ṣe
ìròyìn àwọn òṣèré a kò gbọ́ kankan nípa wọn rárá ṣùgbọ́n gbà tó yá ọlọ́run gbé iṣẹ́ ìdí nínú olúwa gbé wọn sókè wọn di ẹni tí gbogbo wa ń wá kiri nítorí pé ìgbà tí wọ́n máa fi di ìràwọ̀ padà nítòótọ́ ọjọ́ alẹ́ ti dé ọ̀pọ̀lọpọ̀ gan-an àsìkò yẹn gan ló yẹ kán ti kú ṣùgbọ́n ọlọ́run gbé wọn sókè ìràwọ̀ wọn tàn àdúgbò àti gbogbo wa ń gbà ní pé kí ọlọ́run jẹ́ kí ìràwọ̀ wa kí ó tàn dalẹ̀ tí wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀ ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣeré kiri wọ́n ṣeré nílùú òyìnbó wọ́n lọ sí ilẹ̀ faransé wọ́n lọ sí amẹ́ríkà wọ́n lọ sí europe bàbá di òṣèré ńlá tí gbogbo ènìyàn fẹ́ gbọ́ àwọn kan tó dẹ̀ yanilẹ́nu nípa wọn ni pé wọ́n mọ̀ nípa gìtá bó tilẹ̀ jẹ́ pé àgídìgbò náà fi bẹ̀rẹ̀ wọ́n bọ́ sórí gìtá ti ìsìnbò yìí wọ́n dẹ̀ ń ta dáadáa bàbá tó wá ń kọrin orin tó dẹ̀ ń kọ orin tó móríyá ni bàbá jẹ́ èèyàn tí ó kó ọmọdé àti àgbà mára wọn kò kí ń ṣe ìlera rárá bàbá dẹ̀ fẹ́ láti gbọ́rọ̀ tẹ́nìbọ̀dì wá fẹ́ bá wọn sọ nígbàkúgbà mo rántí pé nígbà tí mo ṣègbéyàwó bàbá pè mí pé o ò lè ṣe ìgbéyàwó mi yẹn o tí mi bá kọrin níbẹ̀ kí díẹ̀ ni mo ṣe fún wọn nítorí pé a kọ nípa wọn nípa bí wọ́n ṣe padà wá sí orí ìtàgé tán dẹ̀ di òṣèré pàtàkì mo rántí ní ọjọ́ náà ìgbà tí bàbá gbé gìtá inú gbogbo wa dùn àwọn àgbàlagbà tó wà níbẹ̀ tí wọ́n mọ̀ wípé bàbá jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀ràwọ̀ ní 50s àti 60s ni wọ́n dùn wọ́n dí pé ẹ̀gbọ́n bàbá mi wá bá mi pé the best gift ìràwọ̀ yìí pé nǹkan gidi mo wá fáwọn léṣe níbi lẹ́yìn o nínú àwọn dẹ̀ dùn sí so àtìgbà yẹn lèmi ti tẹ̀lé bàbá ibikíbi tán bá ń lọ màá bá wọn lọ mo dẹ̀ rántí pé mo tún ń ṣe agbátẹrù bí bàbá ṣe wà nínú fíìmù alàgbà túndé kìlání mo rántí pé alàgbà túndé kìlání sọ fún yín pé àwọn fẹ́ fi bàbá àwọn fẹ́ fi orúkọ wọn àwọn fẹ́ ṣe bí in memory of him dé wọn tẹ̀tí pé àwọn fẹ́ immortalize wọn yes nígbà yẹn pé nǹkan táwọn fẹ́ ṣe nìyẹn ikú òdájọ́ ikú òdóṣù bàbá ṣe bẹ́ẹ̀ wọ́n lọ kò sí ẹni tí ò ní lọ ṣùgbọ́n nǹkan tí bàbá ti ṣe sílẹ̀ kò ní ṣe àwọn nǹkan tí ó lè parẹ́ tọ̀hún tó lè parun láti orí orin wọn tí wọ́n ń kọ títí di ìwà tí wọ́n ń wù ìgbà tá a gbọ́ para wọn ìyá ó gbéra mú lọ́wọ́ wọn ní hospital ìgbà tí ẹ̀ bá ń ṣe tọ́ lọ́jọ́ ọmọdé tó gbé wọn tó mú wọn lọ inú mi dùn pé àwọ̀ ara mi mo fi gbé wọn lọ sí ilé wọn nígbà tí wọ́n tẹ̀tí ṣe aláìsàn ikú bàbá dùn wá ṣùgbọ́n kò sí bó ṣe lè jẹ́ wọ́n dàgbà wọ́n dògbò a ò fẹ́ kó wọn lọ kí ọlọ́run kó bá tẹ́ bàbá sí afẹ́fẹ́ rẹ. pẹpẹ yẹ orúkọ dúdú sà. òbí mọ kò rẹyìn mọ. ẹgbẹ́ yẹ mi jẹ ẹgbẹ́ yẹ mi mú. tó bá dalẹ̀ o kò ní sùn rárá. bá ti wá ti pẹ́ ọmọ ẹlẹ́dẹ̀ mọ̀kú ọ̀rọ̀gùn ìyá agbóra. orúkọ tèmi ni Fẹ́mi Davis tọmọdé bá bí àwa bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àgbà òṣèré bíi Fatai Rolling-Dollars tí wọ́n ti di ọ̀ṣàláìsì báyìí ó jẹ́ ohun ìwúrí pé a mọ irú èèyàn bẹ́ẹ̀ yẹn pé wọ́n dẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè nàìjíríà torí pé kò sí ẹni tó rò pé nǹkan dáadáa lè jáde láti ìlú yìí ìtàn ìgbésí ilé ayé wọn ó dàbí báà ni mà yẹ pé o bí àkàndá èèyàn lọ́lọ́run dá wọn wọ́n ti wá wọ́n ti lọ wọ́n tún padà ọlọ́run ò kì í fáwọn èèyàn dúdú grace bẹ́ẹ̀ yẹn mọ́ púpọ̀ sí torí nígbà tá a ti rò pé wọ́n ti dẹni àná ìgbà iná ṣẹ̀ wá padà ló wá dẹ tí gbogbo ayé wa ń gbé tọ́wọ́ tún di pé wọ́n tún gbére yẹn láti èkó yìí láti nàìjíríà wọ́n tún gbé lọ amẹ́ríkà wọ́n ṣẹ̀dé láti tọ́ amẹ́ríkà kan náà ni ẹnu ìgbà iná kú yìí so ẹni tí ọlọ́run àkàndá ẹ̀dá ni tí ọlọ́run sọ pé torí wọ́n ti sọ pé kẹ́ńsà ló pa bàbá ẹjọ́
en to pe 85 years ton wa ni cancer lo pa awon to wa nku at 20 25 ale so pe ko bayi lo pa won so mo believe pe asiko won to ni and he lived a good life he represented excitement anyway te ba ti ni won even as journalist and ma wa ba wa ah ki le fe bere ki le fe he's always friendly with everybody o ba wa sere o ma ba wa relate even bomba mi ta ba pade won ta ma te pe ilere agbagba kan ma n foju wo pe ki lawon eleyi se ko si nkan ti won le la se fun anybody to ba ti je ni di ise won and on je nkan ti o fi ere ise won sere won feran ise on like ise won gan anywhere ton ba wa bi kan sa ma korin yen ni so won ti fi legacy le enough legacy to le ta so to wa so mi pe ohun contribute success king sunny ade ohun contribute success ebenezer obi awon legacy to je pe ko le pare lai lai ni so awon gan funra awon oruko won le pare o tori won live old lati activate oruko yen lati ensure pe awon eyan ma ma ran ti awon si dada olohun wa jo ko te won sa fe fe rere awon ise ton ti se sile olohun je ko pare won de le je arikose fun awon ilere to nbo leyin ese For that rolling dollar, mo ti wa lati mo mi je mo gbe wa ta rolling dollar lo je nitori pe o ta gidigbo kan sinu record Jo Araba ohun na ba Jo Araba sere ni agidigbo ti Adeolu ba se record jade ti ba ti gbe agidigbo mi ma ma run e lekan ni egbelo ajo ma de le ni pa ti gbo lekan ti ton ah mo wa gbo record Araba e mo wa gbe record Araba e Jo Araba mo gba gidigbo mi mo sa ah mo kin to le get e o pe idi ni pe eyan le fi ka kan ta gidigbo eyan le fi ka meji ta gidigbo ibi de mi mo de ni e ka meji le mi lo $1 dollar gbogbo ka lo lo gbogbo ka ni $1 fi ah yen je ko mo fe okunrin to ta gidigbo fe mo kan yi awon baba ti mo n ba play e wọn ẹjọ sá jẹmọin tó ta àgídìgbò sí rẹkọọdù Jo Araba wọn ní àfàtà rolling dollar ò wọ́yà lóòrò wọn bẹ̀ sí sàánù ibi ló ń gbà mí kọjá paul okuntola ló ń gbé tó bá kọjá àwọn jọdún kọjá wọn sọ pé àfàtà à rolling dollar ọmọ yìí ti ń wá ẹni tó fẹ́ mọ̀ ni bákì mo rí pé o jẹ́ àlàgbà bákì mo kí dáadáa mo láìkí gan torí nǹkan tẹ́ ẹ ta sínú rẹ́kọ̀dì yẹn kan nípa inú òun náà dùn gbà yẹn jọdún orí ẹ ó gbé gìtà sọ́run ó ń ta gìtà mo yé tẹ̀lé ni ẹ mo tẹ̀lé jọdún mo yé tẹ̀lé ẹ bó yé ń ta gìtà yẹn tó bá ti ta gìtà báyìí máa kọ́ bó sọrin tó bá ta gìtà báyìí máa kọ́ bó sọrin bọ̀bọ̀ ìtì ẹ pọ̀ o so bá sìn dé ilé mo wọlé ẹ so ti ma ti jí lára òun lọlé ẹ ni ẹ òun náà tún sin mi láti bẹ̀rẹ̀ a tún sin mi náà dé ilé wa èmi náà tún sin dédájì ọ̀nà ó dẹ̀ fẹ́ rọ̀ mí gan so àwọn ti kúrò lọ́dọ̀ Jo Araba ń gbà yẹn wọ́n ti dábàá nílẹ̀ so táwọn náà bá tún lọ play màá tún tẹ̀lé wọn lọ kò sí nǹkan tí mi ò lè mo yé lù bẹ́ẹ̀ ni mo ń kọrin mo dẹ̀ ń compose òun náà wá fẹ́ràn mi gan nínú band wọn yẹn wọn pè ní Niger Rhythm Brothers instrument wọn ẹni tó ra instrument wọn bàbá yẹn àjàkáyé àjàkáyé sì yẹn wà ní sógúnlẹ̀ ẹni tó ní street yẹn ni èmi máa lọ fi orí ru instrument yẹn láti lé àjàkáyé wá sí títì mo yẹn lọ gbé kankan màá ra sweet lọ́wọ́ ìyá oní sweet gbogbo wọn bá mi sọ ó máa bá mi sọ kò tí ì sí
ki lo npe mo lu e o si wu lu e bole kaja lo wa ngba yi so ma ko awon owo ise egbe ma ko sinu bole kaja do wa de ko ebutero ni bi ton tin du don the taxi ma bole ma ja sume dele ma pe taxi 106 agbe mi de bi ta ma de play emi de kon ma se gbogbo kini e ma se gbogbo kini e oju okin ro mi so I don't know la who like me lati be Ebenezer je obo ti iwa dara si ni ispa la si ni olowo tun mi ni gbogbo igba yen ibi kibi ti a ba n lo ohun ni agbara mi ma n wa lowo re o mo agbara mi nigba ti a ba n sere o mo bi o se ma so fun mi nigba ti a ba n kore ti o ba si dun leti nigba yen o ma n pe mi ni baba sikiro a ni wipe baba sikiro e je aye oogun pada ki orin ko le da ti o ba ti so eyi ma si gba si lenu a si jo pa owo ti o da. In those days, we used to carry our instruments with the bus known as Bole Kaja. Obe would pack all the instruments. He would take them to the venue of our show. He would then set the instruments. Fatai Lolin Dola, Baba is like a family father. Over 10 to 15 years, we've been together and have been actually from OJC Wire. We started playing in OJC Wire and from there, he has been with us for the past years. And most of the shows, we have the what they call Elders Forum. And Baba is always there. Very nice man, very present person, and social. And you will see him very active. And at every other time, he never, you see smile in his face, and he will keep on telling you, chairman, chairman, chairman. So when you look at his life, over past 15 years, you find out that I think it's one of the best life you should ever seen. Because I remember when Uncle Benson Denuje discussed with me about Baba, for us to go and get him to be playing, I think either I was walking or I was getting man somewhere or whatever, at Mushi also. And ever when he come, he's a likable person. Then I now decided that, look, I have to do my best for us to walk. And you see him, his career keep on going up, and from OJC Wire. And Baba is not a betrayer. He's a trusted person. He's a person that when you discuss, you have faith in him and he will be there. Baba will tell you, chairman, I'll be there. Forget it, just go and sleep. You will see Baba in that place. And I thank God for his life. Because it's very rare to see a man of that age, being on stage for 30 minutes, 1 hour, and dancing. In fact, up to 1 month or 1.5 months ago, before he traveled, he performed in OJC. We have the record here, where we have a dance following. We hosted, one of our awardee nights. And Baba performed excellently well. And even the flight day before then, because Baba performed flight days and the last Sunday of every month, and every Friday. So, and before he traveled, we discussed. He told me he's going to travel for Pisgah tour, and when he comes back, after some time I asked, I tried to call, the number was, then later he came back and he called me, chairman, I nearly died, I was sick when I was there, this day. And then it was, we spoke the last discussion because I'm about traveling out of Nigeria then. And before I came back and so on. I think he's a legend. And if you look at his life, within that time, there is no area. If you watch, if he plays by 8 o'clock, 7:30 Baba is there.
fact, 7 o'clock, Baba is there. So you now ask yourself, it's not a person that you now tell and you start calling, where are you or where are you? And the OGS is like his home. And the way in OGS and I myself in particular, I try as much as I could to make sure I make provision for what Baba wants. And you know, he's a jolly good fellow. So, and to me, I thank God for his life. And I pray that wherever he is, may his soul rest in perfect peace. So I think that's all I can say about Baba. And OG's management, we are doing, organizing a lot of things. We have canceled this month event for his honor. And we are working hand to make sure that the 40 days prayer, we are going to do a lot for him and see what we are going to do as well for the family. I was there in his burial, the day of the burial. And so it's, in fact, it's like removing one arm from a plate, because when you mention Baba Fatah Ilolin Dola, you mention OJs. And he's a fantastic man. Even when I bring him and Daddy Shoki played Lolin Dola, they low, they go. Lolin Dola, they low, they go. So there's some of the music. His music, some of them are still here, not yet in release. And Baba is just fantastic. Because at every other time, oh, Baba go there's this, chairman. And you see him there, and you see him there. And there is no area, because you know, some people are thinking of saying, Baba is sick. If Baba is sick, and like something must happen to somebody one day. So I believe that this is the way that God wants it. And I believe that even for him to have been 8-something years, the 15 years of that 8-something years was one of his best life. That is what I want to say. And I thank God and I pray for his children and the people he left behind. And pray for us, because we mix him a lot. In fact, yesterday, the actors, all of us, we are together discussing about Baba. So I think that is all I can say. And my contribution is what he has done to the society. Let the younger generations see themselves. Baba is never an ego musician. And that is why sometimes you look at some of these musicians, you find out before, immediately they have the, what you call, fame, minor that is temporary. They will, ego will just come into them. But this man is down to earth. This man is somebody you can, now put resemble to Sonny Ade, who is eventually is my friend. The people that is not, you know, ego. So at every other time, they are there for you, and they are not showing with the talent God has given to them. So we will miss him. We will miss him. OJ's family will miss him. Yes. Thank you. Eseun adupe lopolopo pipe e ba wa joko lati wo idan irawo ti ose yi agbagbo pe ti o ba di ni ose tun bo e tun pade wa lori eto idan irawo ba se mo fun yin ni okan ojo kan awon iroyin asa efe ati awon edo tun lo lagbo idaraya laarin awa Yoruba eseun odigba. I can't remember.